gbaragada ó fìrè já mi láyà ó fògòyà mi lẹ́nu ó fi ràn lọ́wọ́ jọ mi lójú báwo mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o ògo pẹ́ lórí mi ọlọ́run gangan lògo ayé mi alánú gbaragada ó fìrè já mi láyà ó fògòyà mi lẹ́nu ó fi ràn lọ́wọ́ jọ mi lójú báwo ni mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o ògo pẹ́ lórí mi ọlọ́run gangan lògo ayé mi Bisi Ologe ayé tèmi nílé Esther Ìgbẹ́kẹ̀lé mi ọmọ yín mo ní kí n sọ fún yín pé ẹ má gbé kúrò ńbẹ̀ o gbogbo ìgbà ni kẹ́ máa lọ síbẹ̀ kẹ́lẹ́ máa wò Bisi Ologe Show ètò tó kọ́ wa lọ́gbọ́n tó fẹ́ ká mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nígboro àti ní entertainment industry mo enjoy ẹ̀ látòní lọ I love you all. Ọ̀gá ṣe bàtà lẹ́ má bínú. Wọ́n ní kinní kan sọ̀rọ̀ òdòkú ọlọ́lọ́run jẹ́rìí o à ń sọ̀rọ̀ àwọn àlùbáríkà lọ́wọ́ Alhaji Wasiu Alabi Alhaji area ló kí wọn dáadáa pé ẹkú ìjókòó area bí mo ṣe kí wọn mọ lọ sí ọ̀dọ̀ ẹnjìníà Lukman ló kí wọn dáadáa pé ẹkú ìjókòó bákan náà mo kí ẹnjìníà Kamal Bin Alhaji mo kí àwọn náà pé mi ní wáyé wọ́n padà lọ sí ọ̀dọ̀ SIB agbára àtàṣe finance bàmí aláṣẹ ètò lankin tó kárí ayé Sunday Ìbàdàn ẹlẹ́yinjú àánú kalẹ̀ kúnlẹ̀ pèsè sí kọ́nà àwọn tó bá ń sọ ìyẹn tó fẹ́ kalẹ̀ Sunday kì í ìdí ìròyìn wọn wà ní ọ̀rọ̀ wọn kò yé mi gbogbo ìgbàlódé oníjọ́ ti dúdú lókè aláàjì ìmúra àkíyè lókè wọn dáadáa finance aláàjì gbogbo inú mi lò sí kọ́ bàtà àkíwọ̀n pé ẹkú ìjókòó sí àárín wa. lọ́lá àwọn èèyàn tí ó wọ́n lù tó wà ní àdúgbò àkọ́kọ́ ní onítì mo padà lọ sí ọ̀dọ̀ Alaba alágbára májàlè mo kí wọn dáadáa mo kí aláàjì àfà mo kí wọn dáadáa mo kí gbogbo àwọn bọ́dà mi tó wà lórí ìjókòó because ẹnìkan kì í jẹ kí ló fẹ́ mo kí adé sóyè bẹ́ẹ̀ mo kí ṣùgbọ́n bàbá àwọn ọmọ ọ̀gá wájú àti lẹ́yìn tó bá ti fẹ́ rí wàhálà bàbá ìwọ́tàn sọ̀rọ̀ dédé wájú ẹ̀ wàá rí pé o ti mo wàhálà nìyẹn ayé kì í pé àwọn èjì rẹ kó tó ní pé a bọ́ sí ìpele tí ó kàn aláàjì bàbá at 55. The chairman for this occasion, according to the protocol, when you ṣàdúró níyẹ fún mi. Owó bí tètè bá ṣe nílé ọgbà aṣọ, ọgbà bàtà, ọgbà ògbóni, ọgbà ògbẹ, ọgbà fún orí ọgbà ògbóni fún ọgbà ògbóni àti mo lè máa débẹ̀ fún ọ̀sẹ̀.
ìṣòro ayé orí òdìgbò ṣàlàfà tó jẹ́ ìṣẹ́gun kan ló fi kọrí iwájú àwọn tó. nígbà yìí ẹlẹ́dùn fi the chair lady that is a great occasion, ladies and gentlemen. Let me welcome Alaja Ghaniyat Iyabode Ogunṣeye, the CEO of Funky Yeti Fruit. Akiwọn dáadáa bí wọ́n ṣe wọlé sí àárín ọ̀dá nìzọ̀. Alaja Ghaniyat mama ẹjọ́ èmi ẹjọ́ ibikíbi tí a bá jókòó sí àbámi alásùnmọ̀ tó débi láìpẹ́ tó máa tó débi ní kòpẹ́kòpẹ́. Nígbà tí a ń retí bàbá wa Alhaji Doro Yusuf àtọ̀dá ọlọ́run a ń retí wọn tí ò ní pẹ́ débí wọ́n ti wà lọ́nà níbí báyìí lẹ́yìn pàtí eléyàn ni kì í ṣe pàtí elérò pàtí eléyàn ni bàbá Ṣégò Ajagungbadé à ń retí wọn láìpẹ́ láì jìnnà à ń retí Alhaji Rilwan Kula olórí ọ̀dọ́ gbogbo ìjọra pátápátá olórí ọ̀dọ́ à ń retí àwọn náà láìpẹ́ láì jìnnà ọmọ àtẹ́tẹ́bí Ṣàráfà bá gòkè lọ kó tó ní pé adé àtẹ́tí lára àwọn special guest of honour wa Mrs. Mobisola Akínbógun ibikíbi tí wọ́n bá jókòó CEO Morenike Frozen Food ibikíbi. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless.